Ìkọ̀kọ̀rún ọwọ́ rẹ̀ ló wà, ibì kan ló ń gbé. Ìyìn rẹ̀ kò ní tán lẹ́nu wa. Àwa gbé ọ̀gá o. Àwa gbé ọ̀gá. Let me just say it in English so that a lot of you can understand. This video is going to be subtitled. How you're going to enjoy it. If you don't speak Yoruba, please click on the C that you can see here, around here. If you toggle on your screen, you see something that has Sisi. If you click on it, you'd be able to read the subtitles. I am definitely going to subtitle it. The last video too is also subtitled. When you just watch it, you don't know that it's subtitled, but until you click on that Sisi before you can enjoy the subtitle and enjoy the video. So back to my regular program. Yes, let's guess. Nǹkan tí mo fẹ́ ṣe ẹ ti guess torí English kan mo ń sọ Yorùbá ni mo ń sọ. Ẹ káàbọ̀ sí orí ètò mi. Orúkọ mi ni Ọpẹ́. Tí èní bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín tẹ́ mo wá sí bíbí, welcome. Ẹ káàbọ̀ sórí nice ètò wa. So ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Ní 2017 mo ṣe Yorùbá video kan. Tí ẹ bá ti wò link ẹ lélẹ̀. That means you are even carrying last, and that's just the truth. Mo ṣe ó ti fẹ́ pé ọdún mẹ́ta ń sìn tí mo ti ṣe fídíò yẹn. Gbogbo èèyàn that you can imagine in the whole world. Tí sọ pé kì í ṣe another one, it has even become a threat. Wọ́n ti ó kù díẹ̀ kan gbé ìbọn sí mi ní orí. Èní yìí mo máa ṣe ẹ bá mi, what is get ready with me in Yorùbá? Ẹ bá mi dúpẹ́. Ẹ bá mi múra. Yes, that's the word. Ẹ bá mi múra ní èdè Yorùbá. Ká tiẹ̀ tó tẹ̀síwájú, má gbàgbé láti tẹ subscribe button kẹ́dẹ̀ ṣe báyìí ní kẹfẹ́ràn kẹ́dẹ̀ fi nǹkan tí ẹ rò sí comment section. A máa kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú what do I call skin work? Pẹ̀lú ètò ojú wa. Èní a máa ṣe ìfipájú ní Yorùbá, but a máa kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ètò ojú, ètò skin. Wo a máa bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan tó máa jẹ́ kí àwọ̀ wa kó máa dán. A máa bẹ̀rẹ̀ pẹ̀lú cream ojú lélẹ̀ láti Cosmetics wọ́n pè ní moisture potion. Màá kọ́ fi pa ojú mi. Eléyìí ò ní jẹ́ kí ojú yín rí kúrukúru kárakára kúrúnkúrún máa dàbí chinchin tó ti gbẹ. If you do pín, you are finished. Ẹ mọ̀ pé amatan wà ń ta. Kẹ̀dẹ̀ má lọ dàbí krum. Báwo èèyàn máa bèrè lọ́wọ́ pé mọ́mí ṣé ẹ̀ para ń lé ni? You don't want that. Bojú mi ti wà very succulent. Fún primer, that means a mú ìfipá ojú pẹ́. I'm translating it literally. A máa lo primer ilé. Àwọn olóyìnbó ń pè ní Tatcha Silk Canvas. Fún foundation, máa lo tolómi táwọn Nuban Beauty ṣe. Jẹ́ fún yín ní life update. Long foundation yìí best thing ever. Mo like ẹ bàjẹ́. Apart from the fact pé ó bá ìràwọ̀ mi lọ, ó bá not ìràwọ̀, for God's sake. Àwọ̀. That's the word I'm looking for. If you're some idiot, ó bá color mi lọ, but ó tún nice. Kò gan pa. Kò dàbí àwọn foundation mi tó yẹ pé tẹ́ bá lò báyìí, gbogbo ojú yín máa gan pa sójú kan ni. Bó ṣe bá gbogbo ẹ̀ lọ, fine. Okay, so ẹ jẹ́ sọ nǹkan fún yín. Ní 2017 tí mo ṣe makeup ní Yorùbá, àwọn èèyàn fẹ́ràn ẹ̀ gan. Lórí Instagram báyìí. We get oríṣiríṣi message. Even Bello Naija wọ́n post ẹ̀. A lot of celebrities were just laughing in the comment section. Láti gbà yẹn, mo ti get a lot of requests that do it. Mo ti ń ṣe ń sìn yàn kẹ́ jẹ́ kí n gbọ́ràn ẹ̀yìn èèyàn. Even when the juice is sweeter in English. But mo ṣe first video yẹn báyìí. Debola Lagos. Ta ló mọ̀ Debola Lagos? It's one of the people I really like on Instagram. I like his whole life. Ó DM mi lórí Instagram. Ó send me a nice message. Bo, we're going to mix the English and Yoruba in this video. Please, I can't keep myself. Oh, send me a message. But this is so nice. You should definitely do it more often. But was stressful. I'm already editing me with each video Yoruba. Torí subtitle ó máa take time, and tẹ́lẹ̀ ìgbà tí mo ṣe ó gba àsìkò púpọ̀. Mo gba mo sí on normal like weekly schedule ọ̀sọ̀ọ̀sẹ̀ tí mo máa fi video síta. So mo gba àsìkò mi dáadáa. Mo ṣe gbogbo
lo subtitle yẹn dáadáa, but ó gba àsìkò púpọ̀ torí ẹ̀ ló ṣe ti ń ro mí lójú láti joy láti ṣe, but nísìnyí tí mo ṣe fún yín tí bá ti edit ètò mo máa ṣe subtitle ẹ̀ díẹ̀díẹ̀. Tí bá ti rí fídíò yìí kẹ́ ṣá mọ̀ pé ó gbà mí ní àsìkò púpọ̀. Okay, a máa move lọ sí concealer. So eléyìí ni Zikir concealer ní nude yo. Ní yẹ̀ yìí ẹ̀yin èèyàn ẹ gbìyànjú láti bá mi wo àwọn ìpolówó ọjà tó máa show lójú àwọn channel, kẹ́ ẹ wò ó kẹ́ má fast forward ẹ̀ kúrò ẹ lè pa owó fún mi díẹ̀. Ẹ mọ̀ pé a fẹ́ change camera wa ní yẹ̀. Camera kan náà ni mo ti ń lò láti 2016. Mo fẹ́ gbé quality ńlá báyìí jẹ́ pé tẹ́ bá ń wò mí báyìí ó mà dà pé ẹ̀ ń wò mí láti ojú tẹlifíṣàn ńlá kan tí mo fẹ́ nìyẹn. Ẹ bá mọ ẹni tó ń pè mí tí má fún yín gist ẹ lè fò dànù. Hello? Hello? Yeah, hi. I'm good. Just then talk with me and my friend later. Just know that I did something today. Cut mo ṣe báyìí kò make sense, but I ṣẹ̀ṣẹ̀ meet lẹ́nu. Bá jẹ́ ẹni tí orí ẹ̀ pé màá jẹ́ kẹ́ mọ̀. Tó bá dẹ̀ jẹ́ ẹni tí orí ẹ̀ yí màá jẹ́ kẹ́ mọ̀. He's a crazy person, oh. I don't block him, oh. He's mad, oh. Àsìkò la fi máa mọ irú àwọn nǹkan bẹ́ẹ̀. A máa ní sùúrù. Eléyìí la fi máa fa gbogbo. A máa ṣe rẹ̀ kí wá kó papọ̀. Ẹ̀rọ tí mo ṣe sọ fún first video yẹn. Gbogbo mẹ̀dẹ̀mẹ̀dẹ̀ ojú yín báyìí ó máa wọlé. Ẹ máa rìn báyìí. Táwọn èèyàn bá ti rí bẹ́ẹ̀ ṣe máa rí lélẹ̀. Ẹ máa fà á lọ wọlé. Ilé náà pè ní ọba ní ká fà á gùn. Ẹ̀rí pé ilé ìgbọ́n ti dúdú ju àṣejù ní ilé. Literally. Mo ti blend ẹ̀ but ṣe tí kéré ẹ̀ máa kó wọnú. Gbogbo ìròyìn náà yẹn máa fi pa. Kì í ṣe gbogbo ìsàlẹ̀ bí yọ. Gbogbo bíbí ìgbà. Imú yín náà. Imú yẹn kò gbọdọ̀ dúdú jù. Irun yín kò máa rí pẹrẹsọ báyìí. Díẹ̀díẹ̀ lè máa ṣe bí ẹni tó ní sense. Má ṣe bí ẹni tí ò ní sense. Ṣètìrì mo yín máa wá dàbí àwa tí ń rìn gbẹ́kú nírun imú ìbò. Ẹ jẹ́ fún yín gist nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ní ẹni tó pè mí lẹ́ẹ̀kan yẹn máa fún yín gist. So láàárọ̀ yìí nígbà tí mo ń bọ̀ láti ilé mo fẹ́ yà ní ọ̀dọ̀ alámàlà jẹ́jẹ́ mi o. Ibi tí mo ti ń drive bọ̀ báyìí mo ṣe rí fine boy kan tó drive báyìí nìyẹn. Èmi ń lọ báyìí mo ń bọ̀ báyìí. Ojú akọ̀ ṣì mẹ́rin ó pupa yò ló dàbí ìdérí kìíní. I'm not focused, that's the issue. Ojú àṣìṣe mẹ́rin báyìí ó fine gan mo ṣe báyìí. Òun náà wá rò pé mo mọ òun tẹ́lẹ̀. Bí tẹ́mi ti ń lọ bí mo ṣe slow down yẹn mo park. For you to know that what I did this morning don't make no sense. Mo ṣe park nìyẹn gbàm láti side mirror mo ṣe rí pé òun náà dúró nìyẹn. The next thing I saw bọ́gà ṣe reverse not even reverse he turned back properly. Ó wá síbi tí mo park sí ó wá park sẹ́yìn mi ó dẹ̀ bọ́lẹ̀ ó wá sójú window mi hi mo ní His joke, his joke. I didn't mean it. I was speaking English, obviously. Ní ojú ara ẹ̀ ó rò pé òun mọ̀ mí rí ni bí mo ṣe ṣe yẹn. Meanwhile, èmi kàn dáṣẹ́ Ọlọ́run. I don't know what admire is in Yoruba. Mo jíṣẹ́ Ọlọ́run wò. I can't deal. You said it in your English, the way you acted. Ó dàbẹ̀ ní pé o mọ̀ mí rí láti bí kan tó bẹ́ẹ̀ mo ṣe padà. Mo ní so lóòótọ́ o padà. Ṣé n sọ okay so do you stay around? Iwájú ilé mi gangan mo wà ọ̀pọ̀ tí mo fẹ́ kó mọ bí tí ilé mi wà. So mo ní yeah mo ń gbé down the road. I was like oh okay that òun kọ̀ wá jẹ àmàlà ní ibi iwájú ilé mi. Mo ní oh nice the food is nice. Oúnjẹ woman yẹn àṣàbí ṣadọ́là. Mo ní oúnjẹ ẹ wà alright. Ó ní yes ó jẹ́ kí n like àmàlà. Mo ní okay. Bá a ṣe ṣe ẹ̀kẹ́ wa kó papọ̀ yẹn mọ̀ Yorùbá word fún kọ̀ǹtọ̀. Àti wá máa ṣẹ̀ṣẹ̀ wá ṣe. Àwa gbórin gan. Gbórin is intense. That's what my grandma says if you're from Ogun State. Agbórin like to be harder, stronger. So I'll be using Fenty Beauty powder yóò pọ́n so ó máa ń jẹ́ kó ojú èèyàn ó ṣe ẹ̀kẹ́ mo ṣe kissing sound ó máa fún ẹ ní kissing sound wá dàbí ẹja mo fẹ́ rin ẹja bó ṣe rí lè bẹ́ẹ̀ ni ẹ ṣe máa rí nìyẹn àwa ilé kò sí nǹkan tó jẹ́ pé kọ̀ǹtọ̀ yìí pọ̀ mo pé bọ́lá òun ṣe dáa ó dáa o ṣùgbọ́n wà tó wá lọ sí wà fúnra ẹ ní ojú kékeré rẹ̀ èmi gan mo láyà torí ọ̀rọ̀ tí mo bá bọ̀ yẹn sọ láàárọ̀ kò ní ìtumọ̀ èmi kàn ṣe tèmi because mo mọ̀ pé ó possible pé kébì àti ẹ̀ka má ríra mọ́ nǹkan tí mò ń ṣe iná pè ní ìmọ̀ máa ṣe experience iná pè ní reverse contour
màkè cotton yẹn àwa ṣe kó tó wá eléyìí báyìí ó lè gé ọmọ ènìyàn ní ọwọ́ ó bá ṣe bálabàla gbò ẹ̀gbọ́n powder ìkúrò especially ti ibi torí ó máa ní ìlà ó máa kọlà sí lójú. The whole point of a flawless makeup ni pé ká má rí ìlà kankan tó máa tètè gbọ̀n kúrò tábẹ́ ojú o ṣe lè fílẹ̀ bẹ́ẹ̀ díẹ̀. Nísìnyí a máa ṣe ibi ojú wa ilé ó bá sọ mọ́ ní anyway it's nice meeting you as I was about to just not even go it was just I can't really remember what we're talking about. Bábí lọ́wọ́ ẹ̀ ṣé o máa gba nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi bó ṣe sọ ẹ̀yà bó ṣe ná fóònù ẹ̀ fún mi nìyẹn o. I'm just happy that he's an iPhone guy. That's just the truth. Because ain't nobody got time for all these Android niggas. Sorry, I'm just saying. Okay, sorry, I forgot. Ó wá sọ pé orúkọ òun ni Victor, òun software developer. That's nice. Èmi sọ nǹkan tí mò ń ṣe fún. Ló bá ní ìyẹn náà that's nice. All this while ọ̀gá was standing, ó dúró ní o. Because kó tó súnmọ́ mọ́tò mi mo ti tilẹ̀kùn mọ́tò mi pa. Má lọ jẹ́ wèrè lọ́ọ́ má jà bá ọ ló sì pàdé mo yà tètè tilẹ̀kùn mọ́tò mi pàápàá a má bàa gbọ́ cool story. Mo sọ pé audacity tí mo lò fún ní ìgbójú tí mo lò not ìgbójú I can't find the word like the guts I had to not only park have him turn around ask him to get my number. I'm sure the audacity will still be whining like in this same Lagos. So why did I give my number? I'm like, hope you're not married. He just laughs. He's like, no. In my mind, I'm like, no. Shasha. That's the story. Gist in here for me. Very funny. He just said, and I said, oh, I'm on my way to my studio now. But of money, Molo see Bishami. And I said, oh, okay. I thought he was going to say, where is it? I'll just say, no thanks. That's where I draw the line, sir. Before you come up, he's acting like, what's that one's name that just used to show up to my work anyhow? He likes. So I just said, it's just around the corner. So that's how he called me. You guys saw. I'm so for money, I'm not being video lọ́wọ́ pé mo ní YouTube channel so mi ò lè ní conversation yìí nísìn pé mi ní rọlẹ̀ wọ́n ní wọ́n sọ so tó bá jẹ́ makeup artist báwo la ṣe fẹ́ ran iṣẹ́ lọ́wọ́ what's ran iṣẹ́ not like patronize your business. Wọ́n ní kó mú àwọn ìyàwó ẹ̀ àti àwọn ọ̀rẹ́ ẹ̀ àtàwọn àbúrò ẹ̀gbọ́n ẹ̀ mọ́ wọn wá. Láti àbọ̀ mo ṣe bí mo sọ fún ẹ pé mo ní ìyàwó kankan. Mo ní what's my own? In this Lagos, maybe not enter one chance. Lagos men, especially that kind of light skin boy. I don't even fancy light skin men. Can't deal. They're so ill. I like my men chocolate. I've only dated one light skin girl and I was such a blame man. That's besides the point, sha. So random. I know, but as Joy would say, Vision 2020, we're not taking chances this year. Even if he eventually doesn't like lead anywhere, but at least I met someone new. Anyways, mo lo pé enjoy gist mi. Ṣé máa fẹ́ kí assistant mi kó ṣe makeup mi. Ele ó máa ṣe kú ṣe sí mi lójú ni. Fọlákẹ́ mi. Ṣó máa ṣe makeup mi lójú video. Somebody that wà ní kó lọ mú concealer wá lọ gbé foundation. Ìyẹn kò máa ṣe kú ṣe ni. Ó ti mọ everything. Àdìjọ́ yẹn sì wá máa gbọ̀n bí ewé jóbélì. Ọmọdé yìí fine jọ. Ọmọdé yìí fine jọ. Ọmọdé yìí fine jọ. Ọmọdé yìí fine jọ. Japa. So nísìnyí a máa jẹ́ kí ṣe pé bí kíní ìṣe wà ó fine a lè fílẹ̀ báyìí. But tẹ́ bá tún wá fẹ́ gbé lọ sí level 3. Color yìí ó bá color run mi lọ. Eléyìí náà ń pè ní eyebrow tint. Nísìnyí tí mo ti gé irun mi anytime tí bá ṣe irun ju brows mi ó máa ń jọ bẹ́ẹ̀ ni pé ó ti dúdú jù. So mo máa fi kíní yìí kí irun yẹn kó má dúdú jù. Bí kéèyàn bleach irun. Mo máa rọra fi ya irun yẹn sókè díẹ̀. Ẹ mọ̀ pé mo dẹ̀ tún ro kíní mo sọ pé boy yìí tó bá jẹ́ ìgbà tí mo ṣe ń wa school bus mi yẹn ni you guys my school bus tí mò ń sọ ni mọ́tò tí mò ń wà tẹ́lẹ̀ Sienna ni space bus yẹn ó máa ń dàbí school bus táwọn ìyá yẹn fi máa ń kó àwọn ọmọ ẹjẹ́ ló sinmi yẹn lọ. Tó bá jẹ́ ìgbà tí mo ṣe ń wà ni mo sọ pé bọ́ọ̀ yẹn ò ní tọ̀nà ó rí mi tí mò ń wa jeep ó lọ nísìnyí I have a new car by the way. I said that in my what year 2019 taught me linked here in case you haven't watched it you need to definitely
I got a new car. So bá wo video yìí kó dẹ̀ tó jẹ́ pé o dẹ̀ ti wà subscribe sí orí channel mi nígbà tí mo ṣe first Yoruba video. Say yes o in the comment section. Say yes o. I want to know my day ones. Fún oní color ibi bí fún ojú wa báyìí máa lo royalty palette láti ọ̀dọ̀ Ruby Light Cosmetics. Color lele. Which color will I use? I want to do red lipstick. Red lipstick equals minimal eyeshadow. Tí bá fẹ́ ṣe lipstick color ẹ̀jẹ̀, eyeshadow ẹ gbọ́dọ̀ jẹ́ nǹkan tó forí balẹ̀. Forí balẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ nǹkan ní color jagajaga jù. Ya ṣe gold yìí. Mo ní gold color. Màá wá mú kíní tí mo fi ṣe contour yẹn. Màá kọ́ fi sí ẹ̀gbẹ́ ẹ̀. Ó máa jẹ́ kó wálẹ̀ díẹ̀. Máa fa ìlà black tá máa ń ṣe ìlà tìró. Àwa mú powder àwọn onídúdú yìí mo máa ń lò. Màá fi gbé ojú mi kéré balabala. Mo máa gbọn gbogbo kíní bí ìkúrò. Àwa mú brush tí ẹnu ẹ̀ kéré báyìí. Ṣùgbẹ́rẹ́ màá fi ṣe imú wa máa rí báyìí. Pẹ̀rẹ̀ sọ. Bẹ̀bẹ̀ ríran wò. Brush yìí. Ó dá fún kíní ìbàjẹ́bàjẹ́. Ó dá fún àwọn mú ṣe papọ̀ tóró ti dúdú jù báyìí. Eléyìí la fi ṣe irun ojú yín sọ́dọ̀ irun ojú yín á lè gùn. A ṣe máa lẹ irun ojú fake sí o. Eléyìí la fi máa kọ́kọ́ tẹ́lẹ̀ ká tó ṣẹ̀ṣẹ̀ wá lẹ irun ojú mi mọ́. Eléyìí náà pè ní Matte Fix Plus. Máa fi sí báyìí bá ti fi sí gbogbo ṣùkùṣùkù yẹn ó máa wálẹ̀. Máa fi kíní fẹ́ lo pencil white yìí ṣẹ́rù kó máa dá. Jẹ́ mú blue yìí kí n lẹ̀ mọ́ síbẹ̀ kí n lẹ̀ sísàlẹ̀. Ó yẹ kí n mọ̀ pé òun lè mo fẹ́ràn jù. Oní ṣáná kiri ṣáná fún wọn ṣáná kiri ṣáná fún wọn. Ilé ló máa mú kí ẹ̀rẹ̀kẹ́ wa kó ṣáná. Àwọn táyé máa rí báyìí wọ́n ṣe ha. Kí ló dé? Nítorí náà. Ilé náà pè mí ṣáná gbọ́lá yẹ̀pà. Màá fi sí gbogbo ibi tá a fẹ́ kí iná máa fà sí. Eléyìí náà pè ní ẹlẹ́rẹ̀kẹ́ ròdòdòdòdòdò. Eléyìí máa blush. Máa jẹ́ kí ẹ̀rẹ̀kẹ́ yín kó dàbí ẹni pé tí bá ń fẹ́ yín báyìí ẹ̀rẹ̀kẹ́ yín máa pọ́n máa ṣe ẹlẹ́rẹ̀dòdò. I don't know what the hell that is. Mo fẹ́ kí ẹ̀rọ ṣe pọ́n. Máa mú kọ́lọ̀ yìí. Tó dàbí kọ́lọ̀ ẹ̀jẹ̀ yìí màá wá fi sí ibi ìwébè. Ìfipájú ni makeup kò ní rules kò ní ìlànà àti òfin. Mo ti fi léè sí nísìn. So nísìn a fẹ́ lo irun ojú tí ò ń ṣe tiwa máa lẹ̀ mọ́ ti tiwa máa wá fine. Ó bá ní nínú gbogbo nǹkan makeup èwo mo fẹ́ràn jù irun ojú wà lára. Ẹ wo bó ṣe fáyìn ni gẹ́ngẹ́ngẹ́. Mo ti fẹ́ ṣe tán. Nǹkan tí mò ń ṣe yìí ọ̀dọ̀ Lydia Stanley ni mo ti kọ́. Àmọ́ káwọn èèyàn tó máa ń ní spot nínú wọn ẹ̀ máa ń dàbí freckles. So fine ṣó tiẹ̀ hàn this my contact lens mi ò rí ìdòpà pẹ̀lú ẹ̀. Tẹ́lẹ̀ mo like color lipstick yìí but nísìn mo ti ṣe tán o pẹ̀lú makeup. Kí lẹ feel? It's a bit very drastic and unlike me. Mo pe ẹ like ìfipá ojú yìí makeup yìí. Tẹ́ bá like ẹ jẹ́ kí n mọ̀ ní comment section. Mo ṣe kíní wọ́n pè ní faux frock. The Egba woman in me wanted to come out. 4 freckles. Mo like ẹ ṣé tẹ́ bá mi wo fídíò yìí dé ibi bí yìí. Ẹ má gbàgbé láti tẹ subscribe àti like àti share àti comment. Tẹ́ bá fẹ́ kí n máa ṣe fídíò ní èdè Yorùbá ẹ jẹ́ kí n mọ̀ torí ó wà interesting. The next time tí mo máa ṣe fídíò èdè Yorùbá a máa pé méjì. So ẹni tẹ́ bá fẹ́ kó wà lórí fídíò Yorùbá mi tí mo máa tún ṣe ẹ tètè fi orúkọ ẹ lẹ̀. Ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tí ẹ bá fẹ́ so that
màá lè ṣe fídíò yẹn fún yín ní ọdún yìí. Mo fẹ́ kí gbogbo wa kájọ sowọ́pọ̀ so that kò ní jẹ́ pé mò ń ṣe fídíò dá fún ara mi. Okay. Kí tó gbàgbé ṣẹ́ẹ̀tì àdìrẹ tí mo wọ̀ yìí, tẹ́ bá like ẹ̀, màá fi orúkọ ẹni tó ṣe sí ojú àwòrán right now. Ó máa ń ṣe oríṣiríṣi pattern àdìrẹ, oríṣiríṣi color. So mo máa fi link lọ sí Instagram ẹ̀ náà sí description box. Kò dẹ̀ wọ́n, so ẹ má gbàgbé láti patronize ẹ kẹ́ bá ra ọjà ẹ̀. Ẹ ṣé gan o, Ọlọ́run máa nífẹ̀ẹ́ yín o, mo nífẹ̀ẹ́ yín púpọ̀. Peace out, kisses. Ẹ jẹ́ ká lọ sí outro, ká lọ fún wọn ní gbàsgbòs pẹ̀lú look yìí. Fine girl. Apára ló fi ná ayé já láti sàlú ọ̀run wáyé. Awára ló fi ná ọ̀run já, ó pọ̀ kọjá àwọn òkun. Ìyìn rẹ̀ kò ní tán lẹ́nu wa. Ìyìn rẹ̀ kò ní tán lẹ́nu wa. Sọ̀rẹ́ àwọn ọ̀tá mi. Olúńkọ́gun ọ̀run àjọsìn Òdùmarè ọ̀pá tírín kanlẹ̀. Òjò mìnìmìnì tí jára ó dẹ̀ èèyàn. Òrùn wá kígbà ó padà bọ̀. Òru ìkáwọ́ rẹ̀ ló wà. Pátápátá ológo tó dídán gbìnrín. Dídán nínú ògo ẹwà ìṣáájú ọ̀run. Àwa ìran tí ń ṣàfẹ́rí rẹ̀. Àwa nìran tí ń ṣàfẹ́rí rẹ̀ o. The longer I dance for you guys. Kì í ṣọ̀rẹ́ àwọn ọ̀tá mi. Olúńkọ́gun ọ̀run àjọsìn Òdùmarè ọ̀pá tírín kanlẹ̀.